ṣe mọ́. Bíbí ìrókù bọ̀rọ̀ sáàmẹ́lẹ́ lórí. Ìjàpá rẹ̀ kó bọ̀rọ̀ náà. Òní filẹ̀ sílẹ̀ dandan ní kò pé lórí. Ìwọ ní ilé mi. Ìwọ lóhùn ìní mi. N ò ní fi ọ́ sílẹ̀ nígbà kan o. Títí ayé nífẹ̀ẹ́ mi sí ọ. Alámọ̀kẹ́ mo tún dé o. Èmi lọ máa múrù mẹ́fà yábọ̀ gbẹ̀dọ̀. Ẹ̀ta gbérí gègé. Èjì mú kùkú rodò. Èyí nílá erírìn édébòrò dẹ̀ṣẹ̀ mo tún dé. Bọ́dún bá ní láyé ọ̀pá ẹni ká ṣe fádá ní wáyé o. Torí ògùnlọ́gọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fa mu nínú ayé ń bí. Òní ọjọ́ ìkejì oṣù kejìlá ọdún. Ìní ìṣàyájọ́ ọjọ́ tá a bí ṣe wọ́n mọ́ wù mí. Ọmọ ayẹni aya Fáṣèlú kà sínú ayé ń bí. Ọkọ rẹ̀ lọ́rọ́ mi wá bí o. Adé orí rẹ̀ ńlọ́bẹ̀ mi lọ́wẹ̀. Ó ní Alámọ̀kẹ́. Ó ní òní ìní ìṣàyájọ́ ọjọ́ tá a bí olùrànlọ́wọ́ tọ́lọ́run ọba fi fún mi nínú ayé ń bí. Ó ní ọmọ wù mí ní òdòdó ẹlẹ́rìn dòdò tí kò dòre mí dòdò mi rè ló pa ìyá mi. Ó ní dákun báhùn kì í kórì rẹ̀ òun. Ọmọ wù mí mọ́ gbọ́ bí mo ti ń wí o. Ilé ìlọba wà kówó dé. Ẹ̀kúlé ìlọba wà kọ́wọ́ ọ̀dẹ̀. Yàrá ìlọba wà kọ́wọ́ kankan lé. Torí rẹ̀ ni mo fi ń pèrè rẹ̀ ọkọ rẹ̀ lọ́rán mi ń wá bí. Mo wá fẹ́ tọkọ̀ létí o. Ọmọ wù mí mo fẹ́ rèlé àwọn bàbá rẹ̀. Arárọ̀ mi ọ̀bọ̀ níṣẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ aládò àmẹ́jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ lẹ́rù. Ọ̀ṣíwájú ẹja àdó òkè ìródòdó. Ọ̀ṣíwájú ẹja àdó èmìrànlé mú jẹ́ ẹ̀fọ́ nílé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ aṣòro kan mọ́sẹ̀ gbáyìn kìtì ọ̀nà àdó. Ọmọ aṣòro kan mọ́ dídán má kòkó rẹ̀ ni. Ọmọ àgbẹ̀dẹ lòsì ọmọ dídú jẹun. Ọmúrọ̀ abẹ́ta ní ọrẹ́. Ọkà bẹ́tẹ̀ yìnrún mi ṣe. Ó mú owó orin dábò orin ọ̀sìn lọ́wọ́rá ògùn. Ọmọ ògùn rírọ̀. Ọmọ ògùn àrírọ̀. Àgbẹ̀dẹ́mọ̀ rírọ̀ ìṣọ́ ògùn gbìnrìngbìnrin nílé bàbá tó bí ọlọ́mọ. Ó tún nílé ìyá rẹ̀. Torí àkìkí nílé bàbá kábọ́ṣe nílé ìyá nínú ayé mi. Ọmọ nígbẹ̀ wá mọ́ ológun ọdún o. Ọmọ nígbẹ̀ wá ìgbẹ̀wá ìṣẹ́rẹ́ ìlú. Ìgbẹ̀wá kan wẹ̀rí wẹ̀ra kan gbòdìgbàrà okùn gbé sí. Onípẹ́ kò lè gbẹ̀ wá dọ̀ ní ẹbọ. Àtẹ̀yìnwá rẹ̀ onípẹ́ kò lè gbẹ̀ wá dọ̀ ní ọmọ. Omi ìlérú omi àgbà mi ni. Alárìn níṣerú omi àgbà mi. Ọmọ ológun gudu àgbẹ̀dẹ lòsì. Ọmọ dídú jẹun. Ọmúrọ̀ abẹ́ta ní ọrẹ́. Ọkà bẹ́tẹ̀ yìnrún mi ṣe. Ọmọ olódò. Odò àmì egígújò. Egígún odò lígbérí olódò kọkù rẹ̀ kẹ́ mọ́lẹ̀. Ikú máa gùnjọ́ lu àhún lọ. Ọmọ alámùú àpàtà lílá ìṣó gúdẹ̀ moroko alámùú. Ọmọ apẹja yẹja. Ọmọ alápámù kòkó ọmúyàn alágbà. Mẹ̀mí nílé ìyá tó bí ọlọ́mọ ni. Olúwa ṣe wọ́n mọ́ wù mí mọ́ gbọ́ bí mo ti ń wí o. Ọmọ ayẹni aya Fáṣèlú kà wọ́n fi gègé lọ́rọ̀ ẹnu mi. Aṣọdúnmọ́lù ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún. Aṣoṣùmọ́ṣù ní ṣàwọ̀ aṣoṣùmọ́ṣù. Torí ọdọọdún ìlà àárọ̀ yẹ. Ọdọọdún ìlà àárọ̀ òru. Àṣẹ Ọlọ́run Olódùmarè ni. Ọ̀wà nífọ̀dún èyí ṣàṣemọ́ láṣẹ àdáni wáyé. Èṣù òun ẹ̀ṣẹ̀ oníyàwó àtọkọ rẹ̀. Ọ̀wá ní báwọn ké oníṣòro nínú ayé mi. Níwòyí àmọ́dún. Kọ́lọ́run ó fi ṣàlékún fún ọ nínú òrèrè gbogbo láṣẹ àdáni wáyé. Alámọ̀kẹ́ mo dánú dóná o. Mo dánú dóná. Wọ́n fẹ́ padà lé àwọn bàbá mi. Ọmọ onílé ọ̀la ni mí. Èmi náà ìlọ́mọ àwòrán ìtúrí rọ̀.